gbogbo ẹ̀ náà kọ́ làṣà sí ọmọ ìyá mi, gbogbo ẹ̀ náà kọ́ nípa ayé tí ń ṣe ọ́. Bọ́kọ ló yíwà padà, kò ṣe déédé mọ́, ó ń jáde ni, ó ń pobìnrin, gbogbo gbà rí fóònù ní lóru kò fojúlẹ̀ mọ́. Kò sáyé kan tí ń ṣe, kò dẹ̀ sáyé tí ń ṣèwọ náà, ó nǹkan tuntun níta ni tó dẹ̀ gbọ́dọ̀ la. Tí ò bá wá lá kíní yẹn débi àmì, kó la títí débi pé ó fi sú rẹ̀ báyìí, kò ní padà sílé. Ṣùgbọ́n àsìkò tójú tiẹ̀ wà lókè yẹn, nítorí pé èyí tó ńlá ń ta ó ń ta mọ́ létè yẹn, tí wọ́n bá ní wàá ṣì kejì ẹ̀ nígbà yẹn, tó bá fẹ́ mọ bá gbé ní gbígbóná, ibo ló ń bọ̀, ta lẹ̀ ń pè, àfàìmọ̀ tí ìgbéyàwó rẹ̀ ò bá ní bá lọ. Tó bá dẹ̀ ní pé o fẹ́ tojú bọlé, nítorí pé ó ti yíwà padà tí gbogbo ẹ̀ ò yé ọ, tó bá lọ tojú bọlé, sórí wàá náwó, wàá nára, ó tún ṣeéṣe kó tún pàdánù ìgbéyàwó rẹ̀. Bẹ́ẹ̀ ni, nítorí ìgbà tó máa ń gbowó ribiribi lọ́wọ́ ẹ̀ tó ń náwó kiri, wọ́n tún mọ sọ fún ẹ pé oògùn kan wà tó jẹ́ pé ó yẹ kó wọ́n tẹ̀sí ẹ̀ sí ẹ lára. Wọ́n mọ bẹ́ẹ̀ sùn lásán, ibi tán bẹ́ẹ̀ sùn lé tán gbófo lé ẹ lọ́wọ́, wàá lò mí nínú ilé tó jẹ́ pé ànàbolẹ̀ ànàjá tí náà mọ̀ náà. Àìmọye obìnrin ló ti dánwò àwò tó jẹ́ pé wọ́n fi pàdánù ìgbéyàwó wọn ni, wọ́n fi dákún ìṣòro wọn ni, nítorí ọmọ ìyá mi tí ilé bá ń gbóná, tọkọ bú ẹ̀ sì ṣe bíi ohun tí ò fẹ́ yé ọmọ. Àdúrà ní kó pọ̀ o, mọ jí lóru kó mọ gbàdúrà, ṣẹ́rí àdúrà tá jí ta gbà lóru báyìí, ó máa ń ṣe lórí ọ̀wọ́n ọkọ wa. Mọ jí lóru kó mọ gbàdúrà ń pẹ́ Ọlọ́run ọba o, bá mi tètè dọ́kàn ẹ̀ padà. Bó bá jẹ́ èèyàn kan ni, bójú obìnrin kan ni, ẹ̀mí ìyówù tí ò bá jẹ́, ẹnikẹ́ni tí ò bá jẹ́ tó fẹ́ dàgbéyàwó mi rú, Ọlọ́run ọba o, bá mi dá sẹ̀ríà fún wọn, bá mi ṣẹ́ ogun wọn, tó bá ti ń jí lóru, tí wọ́n bá ti ń ṣàníyàn yẹn. Ó dá mi lójú pé kó tó ṣe ọjọ́ méje, wàá bẹ̀rẹ̀ sí rí pé ojú ọkọ ẹ bẹ̀rẹ̀ sí wálẹ̀, ojú abúrẹ̀ sí wálẹ̀, ojú mọ́. Tó bá jẹ́ pé ọ̀nà ẹfẹ́ mọ sáré kiri yìí ni, ó léwu, Olúwa kọ́ gbogbo àmọ́ ṣe o.